Ẹ ǹlẹ́ o tonílé tàlejò, ẹ kú dédé wòyí. Nínú ẹ̀kọ́ tòní a máa ṣàlàyé bí a ṣe lè kọ ọ̀rọ̀ Yorùbá kí a sì fi àmì orí ọ̀rọ̀ àti ọmọ ìdí ọ̀rọ̀ sí i. Láti lè bẹ̀rẹ̀, a ó ṣí Microsoft Word. Bí a ṣe ṣí Microsoft Word wa, a máa lọ sí apá òkè, a máa lọ sí ẹ̀gbẹ́ home, a máa rí insert. Lábẹ́ a máa rí symbol lọ́wọ́ gbẹ̀yìn pátápátá. A máa tẹ arrow tó wà nísàlẹ̀, ó máa gbé àwọn ọ̀rọ̀ kan wá. A máa tẹ more symbols. Tí a bá ti tẹ̀, á gbé wa wá sí ìlójà yìí. Níbí báyìí láti máa wá a máa search fún diacritical marks. Combine diacritical marks. Combine diacritical marks. Òun nìyẹn lọ́wọ́ òkè yẹn. Tí a bá ń wá lè tẹ sí, tá a bá ń tẹ sí, ó máa gbé jáde fún wa. Ẹ ti rí bẹ́ẹ̀. Combine diacritical marks. Òun nìyẹn. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí ó gbé àmì blue sórí yẹn, àmì yẹn là ń pè ní àmì dò. Àmọ́ báwo la ṣe lè lo dò? Tá a bá ti tẹ dò yẹn, lọ́wọ́ ìsàlẹ̀ a máa rí shortcut. A máa ní láti create shortcut, ìyẹn àmì ìkékúrú. Shortcut tá a máa create fún àmì dò ní Ctrl+D+O. Ìyẹn náà dáa. Ẹ ká lò yẹn bẹ́ẹ̀. Ctrl+D+O. Tá a bá lo Ctrl+D+O, a máa wá sọ́wọ́ ìsàlẹ̀, a máa wá tẹ assign. Tí a ò bá assign, àmì ọ̀rọ̀ yẹn ò ní bọ́ sójú ẹ̀ nígbà tí a bá tẹ̀ ẹ́. Ní báyìí ẹ jẹ́ ká lọ sí àmì ohùn kejì, ìyẹn mí. Àmì mí. Lọ́wọ́ ìsàlẹ̀ yẹn a máa tún wá tẹ shortcut key. Shortcut key yẹn la fẹ́ lò báyìí láti fi ṣe àmì ìkékúrú fún ọ̀rọ̀ yẹn nígbà tí a bá fẹ́ lò ó. Yìí tá a máa lò ní Ctrl+MI. A máa tẹ Ctrl mọ́lẹ̀, a máa tẹ M àti I. Lẹ́yìn yẹn la máa wá sọ́wọ́ ìsàlẹ̀, a máa wá tẹ assign. Tá a bá ti tẹ assign, a wá lè pa abala yẹn dé. Ó wá ku àmì ìsàlẹ̀. Gbogbo wa la mọ̀ pé re ò lámì lórí. Nítorí náà àmì ìsàlẹ̀ tá a máa fi sí ìdí ọ̀rọ̀, òun ni ó kù báyìí. Báwo la ṣe lè máa wá àmì ìsàlẹ̀? Tá a bá wo ibi tí mouse mi wà yẹn, tá a bá wá sí apá òsì, a máa rí àmì yẹn bẹ́ẹ̀. Tá a bá ti rí àmì yẹn nísìnyí, àwa náà máa fẹ́ create shortcut. A fẹ́ create shortcut fún àmì ìdí ìsàlẹ̀, ọmọ ìdí ìsàlẹ̀. Ctrl+ la máa lò fún àmì ọmọ ìsàlẹ̀ yẹn. Ctrl+. A máa wá sí ọwọ́ ìsàlẹ̀ yẹn, a tún máa assign. A máa assign Ctrl+ fún àmì ọmọ ìdí ọ̀rọ̀. Tí a bá ti assign mẹ́tẹ̀ẹ̀ta, ó kù bá a ṣe máa lò báyìí. Ẹ má gbàgbé Ctrl+D+O fún dò, Ctrl+MI fún mí, Ctrl àti dot, ìyẹn full stop fún àmì ọmọ ìdí ìsàlẹ̀. Ní báyìí ẹ jẹ́ ká wá wo bí a ṣe lè lo àmì ohùn wọ̀nyí. Àpẹẹrẹ ọ̀rọ̀ tá a máa lò ló wà lójú kọ̀ǹpútà yìí. Mo fẹ́ lọ tọ̀. Ní apá yìí, fẹ́ ó nílò kí a fi àmì sí ìsàlẹ̀. Nítorí náà a máa tẹ Ctrl+. Ó máa fi àmì síbẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn yẹn a máa kọ àmì sí orí ẹ̀ náà. Ctrl+MI. Mo fẹ́ re mí. Lọ. Ọmọ ìdí ọ̀rọ̀ nìkan la nílò ní abẹ́ ọ, ìyẹn lọ. Tọ̀ nísinsìnyí a máa wá tẹ Ctrl+D+O. Ṣé ti rí pé ó ti bọ́ sórí ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Àti Ctrl+. Ní báyìí ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ míì. Ẹ jẹ́ ká lo orúkọ mi ní Ọ̀gbẹ́ni Adé. Orúkọ mi ní Ọ̀gbẹ́ni Adé. A máa ní láti fi mí sí orí U, lẹ́tà U. Báwo la ṣe máa fi sí? Ctrl+MI. Ẹ má jẹ́ ká gbàgbé. Ctrl+MI. Ẹ rí pé ó ti bọ́ sórí ẹ̀. Lẹ́yìn yẹn a máa fi àmì sí ọmọ ìdí O. A wá di Ctrl+. A máa wá lọ sí Ọ̀gbẹ́ni. Ctrl+D+O. A máa fi àmì sí ọ. A máa fi àmì sí orí ẹ̀ náà. A máa tẹ
Ctrl mi, Ctrl do, do, ọ̀gbẹ́ni, dòmíre. A máa kọ́kọ́ fi àmì sí ìsàlẹ̀, Ctrl dot, àmì yẹn ti bọ́ sí ìsàlẹ̀. Ctrl mi, àmì yẹn máa bọ́ sí orí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. A máa lọ sí adé, a máa wá tẹ Ctrl mi, ó máa gbé àmì yẹn sí orí ẹ̀. Bí a ṣe ń tẹ àwọn ọ̀rọ̀ ní èdè Yorùbá nìyí. Bí a ṣe ń kọ ọ̀rọ̀ lórí kọ̀ǹpútà nìyí tí a sì ń fi àmì sí lórí. Ẹ ṣeun gan, ó tún dìgbà mìíràn. Ó dàbọ̀.